ṣe fídíò ẹ̀ ọmọ alẹ́ ni àjọpọ̀ àbọ̀ tipẹ́tipẹ́ ó ti wọlé dé Jùmọ̀dé jà ibi wọn rí o wọ́n kì í gbé e lọ ọmọ àbóyè nẹ́ẹ̀sì. Ibi wọn bá ti wọ́n kì í gbé e lọ orí kì í pa ẹ̀dọ̀ kì í tó bẹ́ẹ̀ òtútù yìí mẹ́ta. Apasọ̀ igi bá rẹ̀ o. Níbi sọ́lá ní bẹ́ẹ̀ ó sì àti ní bàbá mi Jùmọ̀dé. Lọ́wọ́ yẹ ẹsẹ̀ tẹ̀lé orí kò kéré ọ̀bí ẹja àkọsákò náà. Èkó Jùmọ̀dé èkó ọ̀nàrẹ́ ìgbàsílẹ̀ ọ̀nàrẹ́ níbi àwọn ọlọ́sẹ̀ wọ́n dìde ọlọ́ níbi ìjà kọ́mọ̀ níbi sọ́lá wọ́n yọ kùmọ̀ yọ kúrò wọ́n yọ kùmọ̀ yọ kúrò Adéjọlá níbi ìjà kọ́mọ̀ òdùlàbámúra tó sì jẹ́ kọ́mọ̀ ọmọ ìjọ mímọ́ èyí aráyé sọ fún mi ní Daniel ìyàn tún ní láàrin tó ṣe ó ní pé ọjọ́ agbára náà ti yọ sí. Pèsè àsọjọ mi bọ̀ kárí ìlànà méje ìní bá mi kí olúwa tó sì ní Adam ní lórí ọ̀rẹ́ ọ̀fẹ́ ìlànà méje kúdíwá o ó ní ìdáhùn bàtà lọ́dún rẹ̀ ìlànà lọ́dún Pèsè ìjà mímọ́ bọ́ lọ́gọ́ rẹ̀ èèyàn mímí ẹ wá wo bó ṣe làdùn tó ṣé bẹ́ẹ̀ rí sílé ẹ wá wo bó ṣe làdùn tó mímí má mi sọ fún Tósì ìjọ mímọ́ ẹbí mímọ́ ẹbí àlàyé ìbí sábà mi dáná má mi sọ fún orí Tósì bóyá Tósì ló ní hallelujah.